ayan mo oruko ta pe wole le o oluki binu olu o ora ki binu ora o si ki binu si ori ta nke ni somo nje ah eli mi loruko iwo ile ile mami wa oba gala ye o ki binu oba gala ru ah ile jo wa ojo afia bebe be iwo ile jebure ori ti wa ile ile boli ti wa ise to ba ro ko ile